Mo fẹ́ràn láti máa jẹ rice, ẹwà àti dodo. Best food mi ni. Gbogbo orin ẹ̀dá tó bá ti ń kọrin ọlọ́pọ̀lọ́ pátápátá tí mo lè rí nǹkan kan yọ níbẹ̀ àbí kejì ni máa ń gbọ́. Ọba kọ́ wá ti kalẹ̀ yìí, a dúró báyìí lẹ́yìn àṣòótọ́. Mo máa ń fẹ́ràn láti jókòó sílé láti ṣeré pẹ̀lú àwọn ọmọ mi àti ìyàwó mi. Nǹkan tí máa ń ṣe nìyẹn. Iye Ọlọ́run báyà broadcasters, àwọn tó ń sọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn ni mi ò báyà. Like láti máa wo eré àgbéléwò Yorùbá dáadáa tí mi bá ti wá wò yẹn, èmi àtàwọn mọ́tọ́ látàánú àjọ máa wò kàtún.